أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. Uzur sọ pé ọ̀rọ̀ nípa zamani Hazrat Umar radiyallahu ta'ala anhu ni ó ń lọ lọ́wọ́ ní ìní lórí rẹ̀. Òun náà ni a sọ̀rọ̀ nípa ìborí Baitul Muqaddas ìyẹn Jerusalem eléyìí tí ó wáyé ní ọdún kẹẹ̀dógún hijira ní abẹ́ Hazrat Amr bin al-As. Ó ní àwọn ọmọ ogun mùsùlùmí wọ́n ṣe ìṣèdè fún Baitul Muqaddas eléyìí tí Hazrat Abu Ubaidah lọ pàdé wọn níbẹ̀ pẹ̀lú àwọn ọmọ ogun wọn tí àwọn kìrìsìtẹ́nì sì pèpè fún ìpẹ̀tùsí, ṣùgbọ́n wọ́n fi gbèdéke lélẹ̀ yìí pé Hazrat Umar fúnra wọn ni wọ́n wá ṣe ìpẹ̀tùsí yìí. Hazrat Abu Ubaidah fi eléyìí tó Hazrat Umar létí tí Hazrat Umar sì gba ìwòye látọ̀dọ̀ àwọn sàábé. Báyìí ni Hazrat Ali ṣe fi ìwòye lélẹ̀ yìí pé kí Hazrat Umar kí wọ́n lọ. Hazrat Umar sì nífẹ̀ẹ́ sí ìwòye wọn yìí. Lára bẹ́ẹ̀ Hazrat Umar yan Hazrat Ali gẹ́gẹ́ bí adelé ní Medina. Nínú ẹgbàá mìíràn wọ́n sọ pé Hazrat Usman òun ni wọ́n yàn gẹ́gẹ́ bí adelé ní Medina. Lẹ́yìn èyí òun ni wọ́n lọ sí Baitul Muqaddas. Ìrìn àjò yìí kìí ṣe ìrìn àjò lásán fún Hazrat Umar. Ohun àfojúsùn rẹ̀ ó jẹ́ láti fi ẹ̀rù jẹjẹ Islam bọ ọkàn àwọn ọ̀tá. Ṣùgbọ́n nígbà tí wọ́n ṣe ìrìn àjò, ó wà nínú ẹgbàá pé dípò tí wọn ò ṣe ìrìn àjò gẹ́gẹ́ bí àwọn ọba ayé tí wọn yóò ní àwọn ẹmẹ̀wà pẹ̀lú wọn àti àwọn ọ̀ṣọ́, bí ó ṣe yí pé wọ́n kàn múra bí wọ́n ti máa múra tẹ́lẹ̀ náà ni. Tí Hazrat Umar wà ní orí ẹṣin tí àwọn Muhajirin àti Ansar péréte wà pẹ̀lú wọn. Nínú ẹgbàá mìíràn wọ́n sọ pé ọmọ ọ̀dọ̀ Hazrat Umar kan ṣoṣo ni ó wà pẹ̀lú wọn láti máa fún wọn ní oúnjẹ àti pẹ̀lú àwọn ohun ọkà pẹ̀lú àwọn igbá kan. Ṣùgbọ́n ibikíbi tí wọ́n bá ti dé náà ni tí wọ́n bá ti mọ̀ yí pé Hazrat Umar wọ́n ṣe ìrìn àjò lọ sí Baitul Muqaddas ní ilẹ̀ àárọ̀. Àlàyé lórí èyí ní ọ̀nà ní ṣókí ni ó lọ báyìí. Ní ṣókí, Elia ó jẹ́ ìlú kan eléyìí tí ó wà ní agbègbè Baitul Muqaddas. Ta ni ó ṣe ìṣèdè fún un? Ta sì ni ó tọrọ lọ́dọ̀ Hazrat Umar láti wá sí Baitul Muqaddas? Nínú ìpa eléyìí Tọ́bárí kọ wípé Hazrat Umar bin al-As àwọn ni wọ́n fi àkọ́ránṣẹ́ sí Hazrat Umar tí wọ́n ń tọrọ ní àwọn alátìlẹyìn ní ojú ogun. Lórí èyí Hazrat Amr tọrọ ìyẹn Hazrat Amr bin al-As tí wọ́n fi ìwé ránṣẹ́ sí wọn. Wọ́n fi ìwòye lélẹ̀ yìí pé mo ní ìfòyà nípa ogun tí ó ń bẹ nílẹ̀, nítorí náà mo ń retí ìlànà látọ̀dọ̀ yín. Ìlú wọ̀nyí ó dọ́dọ̀ Hazrat Umar tí wọ́n sì rí pé ìgbà tí ó jẹ́ pé wọ́n ti gbọ́ àgbọ́yé gbogbo ohun tó ń lọ, òun ni wọ́n fi eléyìí ránṣẹ́. Lẹ́yìn èyí òun ni Hazrat Umar pé àwọn ènìyàn tí wọ́n sì ṣe ìgbáradì fún ìrìn àjò. Bákan náà ó tún wà nínú Tọ́bárí pé nípa lílọ sí Syria Hazrat Umar
nǹkan tí ó jẹ́ ìpìlẹ̀ rẹ̀ gangan ni pé Hazrat Abu Ubaida wọ́n ti wà ní Jerusalem nígbà ọ̀hún, ìyẹn Baitul Muqaddas, tí wọ́n sì ń ṣe ìpẹ̀tù, wọ́n sì ṣe tán láti ṣe ìpẹ̀tù pẹ̀lú àwọn ènìyàn. Ohun kan tí wọ́n á fẹ́ òun náà ni pé kó jẹ́ pé Hazrat Umar gẹ́gẹ́ bí adarí àwọn mùsùlùmí, àwọn ni wọn yóò wá fún ìpẹ̀tù sí yìí. Hazrat Abu Ubaida wá kọ eléyìí ránṣẹ́ sí Hazrat Umar, tí Hazrat Umar ṣe ìrìn àjò láti Medina ìgbà náà lọ́hùn. Ṣùgbọ́n àwọn onítàn kan wọn ò fi bẹ́ẹ̀ gba ti ẹgbà wá tí ó lọ nípa ti Abu Ubaida yìí. Muhammad Hussein Haikal ó sọ pé ó tọ́ kí a wò pé ẹgbà wá yìí ó jìnnà sí òdodo, nítorí pé nígbà tí Khalid bin Walid àti Abu Ubaida bin Jarrah àwọn ni wọ́n ṣe ìṣèdè fún Baitul Muqaddas, gẹ́gẹ́ bí Tabari, Ibn Asir àti Ibn Kathir bí wọ́n ṣe kọ sílẹ̀ nínú ẹgbàá tí Tabari. Wọ́n kọ pé nǹkan tí ó fà tí Hazrat Umar ṣe lọ sí ilẹ̀ Syria ń gbà wọn náà ní pé Hazrat Abu Ubaida ti ṣe ìṣèdè fún Baitul Muqaddas, tí wọ́n sì àwọn aráàlú ọ̀hún wọ́n sì ṣetán láti gba ìpẹ̀tùsí pẹ̀lú gbèdéke eléyìí tí ó ń bẹ fún àwọn ìlú yòókù tí wọ́n ti gba ìpẹ̀tùsí ní ìṣáájú. Ṣùgbọ́n àwọn wá fi ohun kankan lékún nínú rẹ̀ yìí pé kí Hazrat Umar fúnra wọn kí wọ́n wá fún ìpẹ̀tùsí yìí, tí Hazrat Abu Ubaida sì fi ìró yìí ránṣẹ́ sí ààfin khalifa, tí Hazrat Umar sì tàtàrà bẹ́ẹ̀ ṣe ìrìn àjò. Ní àwòye pé eléyìí ó yàtọ̀, ó tako òdodo, ìyẹn nípa pé Hazrat Abu Ubaida àti Hazrat Khalid tí wọ́n ti wà ní ilẹ̀ Hims, Antokia àti Halab, nítorí pé wọ́n wà ní ojú ogun ní àsìkò ọ̀hún ní àwọn ilẹ̀ ọ̀hún, tí ó sì wá jẹ́ pé Heraclius ti wà ní Roha ń gbà ọ̀hún, tí ó ń kó àwọn ọmọ ogun rẹ̀ jọ, tí wọ́n sì ní láti ṣe ìgbìyànjú láti dá padà. Gbogbo eléyìí sì wáyé ní ọdún 15 Hijra, ìyẹn eléyìí tí í ṣe ọdún 1946 ti òǹkà àwọn Kìrìsìtẹ́nì. Bákan náà wọ́n tún jẹ́ kí ó yé ni pé ìṣèdè ti Jerusalem ó lọ fún ọ̀pọ̀lọpọ̀ oṣù ní ọdún tí àwọn akọgun yìí tí wọ́n wà ní iwájú ogun wọn tí wọ́n sì ń borí lọ́wọ́, tó fi di pé wọ́n ṣe ní kànpá fún Heraclius nígbà wọn láti wá ààbò fúnra rẹ̀ ní orílẹ̀ tirẹ̀. Kí èèyàn wá sọ pé ní àsìkò tí nǹkan le koko ọ̀hún tó ogun gbóná lọ́wọ́, òun náà ni wọ́n á ṣe ìṣèdè fún ilẹ̀ Jerusalem, ó jẹ́ nǹkan tí kò mọ́yán lórí, torí náà kò ṣeé gbà. Torí náà ẹgbàá kan ṣoṣo òun náà ni ó ṣẹ́kù wípé Hazrat Amr bin al-As àwọn ni wọ́n ṣe ìṣèdè fún ilẹ̀ Jerusalem, eléyìí tí ó lọ fún ìgbà pípẹ́. Tabari náà ti kọ nípa eléyìí tí àwọn ará Jerusalem sì ṣe àkọlù fún àwọn mùsùlùmí kíkankíkan. Èyí sì jẹ́ nǹkan tí a gbà ní ìwòye tiwa, tí a sì ní láti gbà nípa rẹ̀, nípa ìdojúkọ eléyìí tí ó ń lọ nígbà náà lọ́hùn. Eléyìí ó fojú hàn yìí pé ní oríṣiríṣi àsìkò òun ni àkọlù wá láti ilẹ̀ Jerusalem. Muhammad Hussein Haikal náà tó kọ wípé ó jẹni lójú wípé lórí ìpẹ̀tùsí lásán òun náà ni Hazrat Umar yóò ṣe wá jáde pẹ̀lú àwọn ọmọ ogun. Ó tún wá jẹni lójú wípé àwọn ará Baitul Muqaddas wọ́n ti pe ìpè fún Hazrat Umar láti wá ṣe ìpẹ̀tùsí, nígbà tí ó jẹ́ pé wọ́n mọ̀ pé bí ikọ̀ kankan bá jáde láti ilẹ̀ Medina láti ṣe ìrìn àjò sí ọ̀dọ̀ wọn yóò lo odidi ọ̀sẹ̀ 3 nígbà wọn. Èyí ní fàtí sọ pé nínú ìwé tèmi o lórí ìgbà ìṣèdè pípẹ́ àti bí àwọn Hazrat Amr bí wọ́n ṣe ti kọ àkọránṣẹ́ láti pè fún àwọn alátìlẹyìn, eléyìí kò jẹ́ kí Hazrat Umar kí ọkàn wọn balẹ̀ nípa rẹ̀ mọ́. Báyìí ló fi jẹ́ pé Hazrat Umar fúnra wọn á jẹ́ pé wọ́n ti ṣe ìrìn àjò pẹ̀lú àwọn ọmọ ogun tí wọ́n fi ránṣẹ́ ni, tí wọ́n sì pàgọ́ sí ilẹ̀ Jabia, eléyìí tí ó wà ní àárín ilẹ̀ Syria àti Jordan. Lórí èyí òun ni yóò fi jẹ́ pé Hazrat Abu Ubaida àti Hazrat Khalid ti parí ogun tiwọn ní ilẹ̀ Syria. Hazrat Umar fi ìró ránṣẹ́ sí wọn pé kí wọ́n pàdé ní Jabia, kí wọ́n lè gba ìwòye lọ́dọ̀ wọn àti àwọn akọgun yòókù, kí wọ́n lè gbé ìgbésẹ̀ tí ó yọrí tí ó tọ́ fún ilẹ̀ Jerusalem.
Atrabun àti Sofri News wọ́n ti gba ìró nípa wípé Hazrat Umar ń bọ̀. ìtakùrọ̀ ẹni ń bẹ nínú orúkọ yìí pẹ̀lú nínú àwọn ìwé lárúbáwá. Artabun òní wọ́n kọ, ṣùgbọ́n ní wòye ti Haikal ó sọ wípé èyí ò tọ́ wípé Atrabun òní orúkọ ọ̀hún, àti pé Sofri News tí wọ́n kọ nínú àwọn ìwé lárúbáwá ní Sofri News àti àwọn kan tí ó wà lọ́wọ́ àwọn Hazrat Abu Ubaida àti Hazrat Khalid tí ó dọ́dọ̀ wọn ní Syria ń gbà wọ́n tàtàrà bẹ̀ gbọ́ àgbọ́yé rẹ̀. bó ti wò ó rí, wọ́n wí pé Hazrat Umar ń wá ọ̀nà wípé ìlànà wo ni àwọn yóò lò, ìní ó fà tí wọ́n ṣe kó wọn jọ. Hazrat Abu Ubaida àti Hazrat Khalid tí àwọn ti ní ìró nípa ti Syria ńgbà náà lọ́hùn, àwọn náà ti gbọ́ nípa èyí. lára bẹ́ẹ̀ wọ́n ṣe àwọn méjèèjì yìí, àwọn akọgun méjèèjì yìí wọ́n ti gbọ́ nípa àwọn akọgun ọ̀tá méjèèjì yìí, tí wọ́n sì rí pé yóò ṣòro fún àwọn láti pẹ́ ní ilẹ̀ Jerusalem fún àsìkò ọ̀hún. báyìí ló fi di pé Atrabun ṣe kóra àwọn ọmọ ogun kan lọ sí ilẹ̀ Egypt ní ìdákọ́ńkọ́, tí ó sì bẹ̀rẹ̀ sí ní ṣe ìgbìyànjú láti rí ààbò ara tirẹ̀ pẹ̀lú ìpẹ̀tù pẹ̀lú àwọn mùsùlùmí. ìgbà tó sì mọ̀ wípé Amirul Mu'minin ti tẹ̀dó sí Jabia nígbà wọn, báyìí ló fi wípé fúnra wọn ni wọn yóò wá láti ṣe ìpẹ̀tù sí, tó sì jẹ́ pé Jabia àti Jerusalem ìyẹn Baitul Muqaddas wọn ò jìnnà síra wọn, tí yóò fi jẹ́ pé Sofri News ó lè fi eléyìí ṣe àwáwí. báyìí ni wọ́n ṣe wá ń sọ wípé ohun kan tí mo gbọ́ nípa èyí àti nǹkan tí ó dìrọ̀ mọ́ ti ìṣẹ̀lẹ̀ ti Syria àti Palestine eléyìí tí ó bá ìtàn mu lọ ní eléyìí. ní ṣókí, lẹ́yìn ìgbà tí wọ́n gba àwọn àkọ́ránṣẹ́ ọ̀hún, kí ni nǹkan tí wọ́n gbé tí Hazrat Umar gbé ní ìgbésẹ̀? ó wà ní àkọsílẹ̀ yìí pé lẹ́yìn ìgbà tí wọ́n gba ìlú tán, Hazrat Umar kó àwọn sàábé jọ tí wọ́n sì béèrè nípa ìwòye wọn. Hazrat Usman fi ìwòye lélẹ̀ yìí pé ẹ̀rù jẹjẹ ti wà lọ́kàn àwọn kìrìsìtẹ́nì, tí ẹ bá kọ nǹkan tí wọ́n tọrọ nísìn yóò jẹ́ ẹ̀tẹ́ fún wọn, tí wọ́n sì rí i pé àwọn mùsùlùmí ti fojú lé náà wọn báyìí. lára bẹ́ẹ̀ wọn yóò fi ohun ìjà wọn lẹ̀ ní àsìkò ọ̀hún. ṣùgbọ́n Hazrat Ali fi ìwòye tí ó yàtọ̀ sí èyí lélẹ̀, tí wọ́n sì tọrọ wípé kí Hazrat Umar kí wọ́n lọ sí ilẹ̀ Ilia. wọ́n wá wípé àwọn mùsùlùmí wọ́n ti kojú ọ̀pọ̀lọpọ̀ ìṣòro lójú ogun àti pẹ̀lú òtútù lórí pé wọ́n pẹ́ lórí ilẹ̀ tí wọ́n wà. bí ẹ bá lọ síbẹ̀, eléyìí yóò jẹ́ ohun ààbò fún yín àti fún àwọn mùsùlùmí àti ìlọsíwájú àti oríire. ṣùgbọ́n bí ẹ bá fún wọn ní ìrẹ̀wẹ̀sì nípa ìpẹ̀tùsí, eléyìí kò ní fi bẹ́ẹ̀ tọ́ fún yín, nítorí pé wọn yóò takú sí inú odi wọn, tí wọn yóò sì máa retí àtìlẹ́yìn títí tí àtìlẹ́yìn ò fi dọ́dọ̀ wọn látọ̀dọ̀ àwọn ọba Róòmù, pàápàá jùlọ nígbà tí ó jẹ́ pé wọ́n rí ilẹ̀ Jerusalem ìyẹn Baitul Muqaddas sí ilẹ̀ iyì, tí wọ́n sì máa ṣe àbẹ̀wò síbẹ̀. Hazrat Umar nífẹ̀ẹ́ sí ìwòye tí Hazrat Ali fi lọ́lẹ̀ yìí. ní orí ìrìn àjò yìí, àwọn tí wọ́n wà pẹ̀lú Hazrat Umar yàtọ̀ sí àwọn Muhajirin àti Ansar, Hazrat Abbas bin Abdul Muttalib náà wà níbẹ̀. nípa eléyìí, ẹgbàá wà yìí pé Abu Sa'id Makburi wọ́n ní ẹgbàá yìí pé Hazrat Umar ní ojú ìrìn àjò wọn, wọ́n á pe àwọn ènìyàn wọn pẹ̀lú láti kí ìrun àárọ̀, tí wọn yóò sì máa sọ fún yín pé gbogbo ẹ̀yìn tí Ọlọ́run ọba Allah ní o, tí ó fún wa ní iyì látàrí Islam àti ìgbàgbọ́, tí ó sì fún wa ní àpọ́nlé látàrí òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, tí wọ́n sì fún wa ní ìtọ́sọ́nà kúrò nínú ìṣìnà tí a ti wà. ó sì kó wa jọ, ó sì fi ìfẹ́ sí ọkàn wa, ó sì ṣe àránṣe fún wa ní àtakò sí àwọn ọ̀tá, ó sì tún fún wa ní ìdúróṣinṣin ní orí ilẹ̀ wa, ó sì tún ṣe wá ní ọmọ ìyá tí wọ́n nífẹ̀ẹ́ ara wọn. nítorí náà, ẹ̀yin ènìyàn yìí o, ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba fún ojúrere yìí, kí ẹ sì tún tọrọ àránṣe síwájú sí i.
kí ẹ sì máa tọrọ pé kí Ọlọ́run bá jẹ́ kí ẹ mọ rírì oore yìí kí ẹ sì dúró ti oore yìí. Ẹ máa tọrọ nípa rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba kí ó ṣe wọ́n ní àmúpé fún yín, nítorí pé Ọlọ́run ọba Allah azza wa jal ó fẹ́ kí ọkàn ó tẹ̀ sọ́dọ̀ rẹ̀, ó sì máa ń ṣe àmúpé ojú rere rẹ̀ fún ẹni tí ó bá mọ oore. Hazrat Umar tẹ̀síwájú láti máa sọ ọ̀rọ̀ yìí fún wọn láti ní gbogbo àárọ̀ láti ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò títí tí wọ́n fi darí, tí wọ́n sì fìgbà kankan fi sílẹ̀, tí wọ́n fún wọn ní ìró yìí ní ojoojúmọ́. Wọ́n ti sọ fún àwọn adarí ogun nígbà náà lọ wípé kí wọ́n pàdé àwọn ní ilẹ̀ Jabia. Ní ìbámu pẹ̀lú èyí, ó ní Yazid bin Abi Sufyan àti Khalid bin Walid àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n ti lọ pàdé wọn níbẹ̀. Nígbà tí wọ́n wà ní ilẹ̀ Syria, ó ní àwọn adarí ogun ọ̀hún wọ́n tẹ̀síwájú láti máa lo ìgbésí ayé pẹ̀lẹ́kùtù ìgbésí ayé pọ́kú tí wọ́n lò ní ìṣáájú. Báyìí ni Hazrat Umar ti rí wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wọ àwọn aṣọ ńláńlá àti àwọn sányán pẹ̀lú àwọn aṣọ iyì eléyìí tí ó jẹ́ ti àwọn ará ìdálẹ̀, eléyìí bí Hazrat Umar nínú, tí wọ́n sì sọ̀kalẹ̀ lórí ẹ̀sùn wípé ṣé kíákíá báyìí òun ni ẹ ti ju ìlànà yín sílẹ̀ tí ẹ sì gbé àwọn nǹkan àwọn àṣà àwọn mìíràn wọ̀. Báyìí ni wọ́n ṣe wá wípé èròjà ogun ni ó ń bẹ ní abẹ́ àwọn aṣọ yìí, torí náà a fi ìlànà ogun sílẹ̀. Hazrat Umar wípé ó dára náà tó bá jẹ́ pé ẹ ṣe lè láti fi hàn yín ni, tí ó sì jẹ́ pé bí ẹ ṣe rí tẹ́lẹ̀ ẹ sì wà gẹ́gẹ́ bí lárúbáwá nínú ìmúra yín ni ó dára. Nínú ẹgbẹ́ mìíràn wọ́n sọ wípé Yazid bin Abu Sufyan tọrọ wípé ilẹ̀ Amirul Mu'minin ní ọ̀pọ̀lọpọ̀ aṣọ tí a sì tún ní ọ̀nà ìgbésí ayé tí ó rọrùn tí owó ó sì jẹ́ nǹkan pọ́kú lọ́dọ̀ wa, nítorí wá jẹ́ pé nǹkan tí ẹ bá rí lọ́dọ̀ àwọn mùsùlùmí náà nìkan tí ẹ nífẹ̀ẹ́ sí. Bí ẹ bá rí wọn tí ń wọ àwọn aṣọ yìí tí wọ́n sì ń gun àwọn ẹran ńláńlá báyìí tí wọ́n sì tún rí ohun tí ó dára láti jẹ, eléyìí yóò jẹ́ ohun àlékún ipa iyì yín tí yóò sì jẹ́ ohun òkìkí fún yín, àti pé níwájú àwọn ará ìdálẹ̀ yóò fún yín ní iyì àti òkìkí. Lórí èyí Hazrat Umar wípé ilẹ̀ Yazid, rárá o, mo fi Ọlọ́run bá ṣẹ̀rí, mi ò ní láéláé yí ìlànà mi padà eléyìí tí mo fi àwọn ìmẹ̀wà mi méjèèjì sílẹ̀, ìyẹn òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam àti Hazrat Abubakar, pé gẹ́gẹ́ bí mo ṣe gbé ìgbésí ayé pẹ̀lú wọn náà ni màá ṣe tẹ̀síwájú. Mi ò sì ní mú ìlànà àwọn ohun yòdùnyìndùn ọmọ aráyé, nítorí pé mo ní ìfòyà pé kí èyí má jẹ́ àléébù fún mi níwájú Ọlọ́run ọba mi, tí mo sì ń wòye pé n sì fẹ́ di ẹni ńlá níwájú yín, màá di ẹni kékeré níwájú Ọlọ́run ọba. Báyìí ni Hazrat Umar ṣe wà ní ipò eléyìí tí wọ́n wà pẹ̀lú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam àti Hazrat Abubakar títí tí wọ́n fi papòdà ní ilé ayé. Báwo ni wọ́n ṣe ìpẹ̀tùsí pẹ̀lú àwọn kìrìsìtẹ́nì ọ̀hún, ibo sì wọ́n ṣe ìpẹ̀tùsí pẹ̀lú àwọn ará Ilya. Ọ̀pọ̀lọpọ̀ àwọn onítàn wọ́n sọ pé ilẹ̀ Jabia òun náà ni wọ́n ti ṣe ìpinnu lórí májẹ̀mú ìpẹ̀tùsí pẹ̀lú àwọn kìrìsìtẹ́nì. Àkọsílẹ̀ wà yìí pé nígbà tí wọ́n tẹ̀dó sí ilẹ̀ Jabia ń gbà ọ̀hún, wọ́n wà nínú àgọ́. Hazrat Umar wà nínú àgọ́ tí wọ́n fi rí àwọn ẹnìkan tí wọ́n sáré bọ̀ látòrí ẹṣin, tí àwọn ènìyàn sì ti àwọn mùsùlùmí sáré dira ogun. Hazrat Umar béèrè pé kí ni nǹkan tí ó ṣẹlẹ̀. Àwọn ènìyàn ní ìtọ́ka sí àwọn tí wọ́n ń bọ̀, wọ́n sọ pé ẹ má ṣe nífòyà, wọ́n wá láti tọrọ ìfọkànbalẹ̀ ni, wọ́n láti tọrọ ìpẹ̀tùsí ni àwọn ará Ilya lílé, torí náà ẹ kọ májẹ̀mú fún wọn. Bákan náà ẹgbàá mìíràn wà láti ọ̀dọ̀ Alama Baladiri àti Muhammad Hussein Haikal wípé kìí ṣe ilẹ̀ Jabia ni ó ti wáyé bí ó ṣe pé ilẹ̀ Ilya ni. Nínú rẹ̀ bákan náà Muhammad Hussein Haikal wọ́n tó kọ wípé májẹ̀mú ọ̀hún ilẹ̀ Jabia ni ó ti wáyé, ní ìtọ́ka sí ìpẹ̀tùsí eléyìí tí ó wà láàrin àwọn mùsùlùmí àti àwọn ará Jabia. Báyìí ni wọ́n ṣe àlàyé rẹ̀ nínú Tarikh Tabari pé bismillahir rahmanir rahim, èyí ni májẹ̀mú ìfọ̀kànbalẹ̀ láàrin Amirul Mu'minin fún àwọn ará ilẹ̀ Ilya, wípé ẹ̀mí wọn, ohun ìní wọn àti ilé ìjọsìn wọn àti àgbélébù wọn, àwọn tí wọ́n wà ní àárẹ̀ àti àwọn tí wọ́n wà ní inú ìlera, wọn yóò wà láàbò. Ẹnikẹ́ni ò ní wó ilé ìjọsìn wọn, bẹ́ẹ̀ sì ni ohun kankan ò ní
wọn ò ní fọwọ́ ba ilé wọn, bẹ́ẹ̀ ni wọn ò sì ní fọwọ́ ba ilé ìjọsìn wọn, wọn ò sì ní fọwọ́ ba ogún wọn, wọn ò sì ní ṣe ní kànpa fún wọn ní ìlànà ẹ̀sìn, wọn ò ní fi ìnira kan ẹnikẹ́ni. Yahudi kẹ́kọ̀ọ́ ò ní lè gbé pẹ̀lú wọn. Àwọn ará ilẹ̀ Ilya wọn yóò wá ní májẹ̀mú yìí pé yóò jẹ́ ìwọ̀ fún wọn láti san jizya gẹ́gẹ́ bí àwọn ará ìlú yòókù. Nǹkan tí ó ṣe kókó ó ní pé kí wọ́n mú àwọn ará ìta kúrò lọ́dọ̀ wọn. Ẹni tí ó bá kúrò lọ́dọ̀ wọn yóò wà ní ohun gbogbo rẹ̀ tẹ̀mé ti ogún yóò ti ààbò, ṣùgbọ́n ẹni tó bá fẹ́ gbé ilẹ̀ Ilya òun náà yóò wà láàbò, ṣùgbọ́n yóò tẹ̀síwájú láti máa san jizya gẹ́gẹ́ bí àwọn ará Ilya. Ẹni tí ó bá jẹ́ ìkan nínú àwọn ará Ilya tí òun náà fẹ́ lọ sí ọ̀dọ̀ àwọn ará Róòmù tí ó fi ohun gbogbo àwọn ilé ìjọsìn rẹ̀ àti àwọn ohun ìní rẹ̀ lélẹ̀, àwọn ilé ìjọsìn àti àwọn àgbélébùú àti ohun ìní rẹ̀ wọn yóò wà ní ààbò, wọn ò ní ṣe nǹkan kan, wọn ò ní fọwọ́ bá wọn títí tí yóò fi dé ilẹ̀ ààbò rẹ̀. Àwọn tí wọ́n ti dira ogun tẹ́lẹ̀ nínú àwọn ará Ilya tí wọ́n bá ṣe tán láti tẹ̀dó sí ilẹ̀ wọn, nǹkan tí yóò jẹ́ náà ni pé wọn yóò máa san jizya gẹ́gẹ́ bí àwọn ará yòókù. Ẹni tí ó bá fẹ́ lọ sọ́dọ̀ àwọn ará Róòmù òun náà lè lọ, ẹni tí ó bá sì fẹ́ darí ó lè darí, wọn ò ní gba jizya kankan lọ́wọ́ rẹ̀ títí tí yóò fi di pé wọn yóò yanjú ohun èrè ogun èrè oko. Èyí ni májẹ̀mú eléyìí tí ó wà nílẹ̀ yìí tí yóò jẹ́ ti Ọlọ́run ọba àti ìwọ̀ látọ̀dọ̀ òjíṣẹ́ rẹ̀ àti àwọn khulafa àti àwọn mùmínì tí ó bá tẹ̀síwájú láti máa san jizya eléyìí tí ó jẹ́ ìwọ̀ lọ́rùn rẹ̀. Lórí májẹ̀mú yìí, Hazrat Khalid bin Walid, Amr bin As, Hazrat Abdurrahman bin Auf àti Hazrat Muawiya bin Abu Sufyan ni wọ́n buwọ́lù. Nínú Tariq Ibn Khaldun wọ́n sọ pé àwọn kọ̀ọ̀kan ó ní a rí nínú ẹ̀rí nípa májẹ̀mú yìí wípé àwọn mùsùlùmí wọn ò tan ẹ̀sìn wọn ká pẹ̀lú idà. Bákan náà wọ́n tó fún àwọn alára ẹ̀sìn yòókù náà ní òmìnira ẹ̀sìn. Ẹ̀kẹta ó ní wípé wọn ò fi kàn pa gba jizya lọ́dọ̀ àwọn ará ìdálẹ̀, bí ó ṣe pé wọ́n ní ìyọ̀ǹda lé lórí tí wọ́n sì fún wọn ní ààbò lórí gbèdéke méjèèjì. Ìró ìpẹ̀tùsí yìí nígbà tí ó dọ́dọ̀ àwọn ará Ramla, àwọn náà fẹ́ láti ṣe, àwọn náà bẹ̀rẹ̀ sí ní pọ̀kàkà láti ṣe májẹ̀mú yìí pẹ̀lú Amirul Mu'minin. Báyìí ni àwọn ará Lud náà wọ́n gba ìró kan látọ̀dọ̀ Hazrat Umar eléyìí tí wọ́n ní tí wọ́n fi gba ìfarajìn fún àwọn mùsùlùmí. Lórí èyí, Hazrat Umar fi ààbò lélẹ̀ fún àwọn ará Lud lórí ohun ìní wọn, ohun ẹ̀mí wọn àti àwọn tí wọ́n wà láàárẹ̀ àti àwọn tí wọ́n wà ní ìlera wọn. Wọ́n sọ pé gẹ́gẹ́ bí àwọn ará Syria ní òdiwọ̀n ìgbà tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní san jizya, wọn ò ní ṣe níkànpá fún wọn nípa ẹ̀sìn, wọn ò sì ní fi ìnira kankan wọn. Báyìí ni wọ́n ṣe Amirul Mu'minin parí gbogbo eléyìí, wọ́n sì yan gómìnà méjì fún ilẹ̀ Palestine kó tó di. Báyìí ni wọ́n fi mú Alkama bin Hakim láti máa ṣe ìjọba ti Ramla, tí wọ́n sì fi Alkama bin Mujaziz láti máa ṣe ìjọba ti Ilya. Hazrat Umar wọ Baitul Muqaddas. Nípa eléyìí wọ́n kọ wípé nígbà tí Hazrat Umar tí wọ́n fún àwọn ará Ilya ní ààbò tí wọ́n sì kúrò lọ́dọ̀ wọn, wọ́n lọ sí ilẹ̀ Baitul Muqaddas láti ojú ọ̀nà Jabia. Wọ́n sọ pé wọ́n gbà tí wọ́n wà ní orí ẹṣin wọn, wọ́n rí i pé ó bẹ̀rẹ̀ kò lè rìn dáadáa nítorí pé ó ní ọgbẹ́ lẹ́sẹ̀. Báyìí ni wọ́n ṣe mú ẹṣin ilẹ̀ Turkey kan wá fún Hazrat Umar, ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní tí wọ́n dórí ẹ̀, wọ́n sọ̀kalẹ̀ lẹ́yìn ọjọ́ díẹ̀. Òun ni Hazrat Umar tọrọ ẹṣin wọn padà, eléyìí tí wọ́n ti fi sílẹ̀ tí wọ́n ń ṣe ìtọ́jú rẹ̀ ń gbà ọ̀hún. Lẹ́yìn èyí wọ́n bọ́ sórí ẹṣin ọ̀hún títí tí wọ́n fi wọ Baitul Muqaddas. Nígbà tí wọ́n dé tòsí Baitul Muqaddas, Hazrat Abu Ubaida àti àwọn ọmọ àti àwọn adarí ogun wọ́n pàdé wọn láti kí wọn káàbọ̀, tí wọ́n sì Hazrat Umar wọ aṣọ olówó pọ́kú gbà wọn, tí àwọn mùsùlùmí wòye pé kí ni wọn yóò àwọn èèyàn wò níwòye ń pa wọn, torí wọ́n ti sọ̀rọ̀ nípa òkìkí wọn. Wọ́n dà yìí pé iyì tí Ọlọ́run bá fún wa òun náà ni iyì Islam eléyìí ti tó fún wa. Àwọn kìrìsìtẹ́nì fúnra wọn ni wọ́n kó kọ́kọ́rọ́ ilẹ̀kùn wá fún Hazrat Umar. Ní àkọ́kọ́ wọ́n wọ Masjid Aqsa
lẹ́yìn náà wọ́n lọ sí church àwọn kìrìsìtẹ́nì wọ́n wò lọ lẹ́yìn náà tí wọ́n wo ìgbà tí wọ́n wà nínú church àwọn kìrìsìtẹ́nì ọ̀hún òun ni àsìkò ọ̀run tó tí àwọn kìrìsìtẹ́nì sì fẹ́ kí wọ́n kí ìrun níbẹ̀ ṣùgbọ́n Hazrat Umar wòye pé kí àwọn ìran tó ń bọ̀ kí wọ́n má wòye gẹ́gẹ́ bí àwáwí láti já ṣọ́ọ̀ṣì ọ̀hún gbà lọ́wọ́ wọn. Báyìí ni wọ́n ṣe pinnu láti lọ kírun níta. Ní inú ìṣẹ̀lẹ̀ ọ̀hún òun náà ni ó di pé àwọn ará abẹ bẹ̀rẹ̀ sí ní pe Hazrat Umar láti wá. Wọ́n pè wọ́n fún oúnjẹ tí wọ́n sì ń tọrọ wípé kí wọ́n lọ sí kí wọ́n wá sínú àgọ́ àwọn tí Hazrat Umar sì ń gba ìwòye wọ́n sì ń gba ìpè wọn. Hazrat Abu Ubaida ò pè wọ́n. Báyìí ni Hazrat Umar ṣe wòye pé gbogbo yàtọ̀ sí wọ kò sí adarí ogun kankan tí ò tí ì pè mí. Lórí èyí Hazrat Abu Ubaida tọrọ wípé ìrẹ Amirul Mu'minin mo nífòyà ní wípé tí mo bá pè yín ẹ ò ní lè gbá ojú yín mú nígbà tí ẹ bá bọ́ síbẹ̀. Ìyẹn ni wípé wọn yóò mú wọn lọ́kàn. Ìgbà tí Hazrat Umar wọbẹ̀ wọ́n rí i pé kò sí nǹkan kan nínú àgọ́ wọn yàtọ̀ sí ìtẹ́ ẹṣin wọn àti ẹni eléyìí tí wọ́n fi ń sùn eléyìí tí wọ́n ṣe tí wọ́n fi máa ń rọ̀gbọ̀kú ní abẹ́ eléyìí tí ó wà pẹ̀lú ìrọ̀rí wọn. Wípé ìtẹ́ ẹṣin wọn ni wọ́n fi ń ṣe ìrọ̀rí àti pé ní apá kan ní kọ̀rọ̀ yàrá àgọ́ ọ̀hún ó ní búrẹ́dì kan wà tí wọ́n gbé Hazrat Abu Ubaida gbé lọ sí ọ̀dọ̀ wọn pẹ̀lú omi àti iyọ̀. Ìgbà tí wọ́n rí èyí Hazrat Umar bú sẹ́kún. Lẹ́yìn náà wọ́n Hazrat Umar fọwọ́ mú wọn. Wọ́n sọ pé ìrẹ ni ọmọ ìyá mi pé yàtọ̀ sí ìwọ kò sí ẹnikẹ́ni tí kò jèrè nǹkan nílé ayé tí ilé ayé ò sì jèrè lára rẹ̀ yàtọ̀ sí ìwọ. Lórí èyí Abu Ubaida sọ wípé ṣé mi ò ti sọ fún yín pé ẹ ò ní lè gbára yín mú nígbà tí ẹ bá dé àgọ́ mi bí. Lẹ́yìn èyí Hazrat Umar pé àwọn ènìyàn wọ́n jáde wọ́n dìde láàrin àwọn ènìyàn wọ́n sì gbóríyìn fún Ọlọ́run ọba tó ní ẹ̀tọ́ sí i. Wọ́n sì ṣe àsàlátù fún òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam lẹ́yìn náà wípé ẹ̀yin Islam dájúdájú Ọlọ́run bá ti ṣe àmúṣẹ májẹ̀mú rẹ̀ ó ti ṣe àtìlẹ́yìn fún yín ní àtakò àwọn ọ̀tá. Ó wá ṣe ní ẹni tí ó jogún àwọn ilẹ̀ ọ̀hún ó sì mú yín dúró ṣinṣin lórí ilẹ̀. Nítorí náà ẹ ní láti mọrírì oore Ọlọ́run ọba. Ẹ jìnnà sí àìgbọràn nítorí pé àìgbọràn ó jẹ́ àìmoore fún Ọlọ́run ọba àti pé ó ṣọ̀wọ́n pé kí ó ṣẹlẹ̀ wípé Ọlọ́run bá ṣe ojú rere fún àwọn kan àwọn ìran kan kí wọ́n wá mọ̀mọ́re rẹ̀ tí wọ́n sì túbá kí Ọlọ́run bá mọ́ àgbà iyì ọ̀hún kúrò lọ́dọ̀ wọn. Ìyẹn ni wípé nígbà tí wọ́n bá ti mọ rírì oore Ọlọ́run ọba já iyì wọn padà tí a wá fi wọ́n sí ìkápá àwọn ọ̀tá wọn. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ adarí ogun wọ́n ti kóra jọ sí ilẹ̀ Iliangba ọ̀hún. Òun ni ó fà tí Hazrat Umar ṣe tẹ̀dó síbẹ̀ tí wọ́n sì tẹ̀síwájú láti máa fún wọn ní àwọn ìtọ́sọ́nà tí ó ṣe kókó. Ní ọjọ́ kan Hazrat Bilal fi ẹ̀hónú hàn yìí pé àwọn ọ̀gá wa wọ́n ń jẹ ẹran ẹyẹ wọ́n sì ń jẹ búrẹ́dì pẹ̀lú ṣùgbọ́n àwa tí a jẹ́ aráàlú a ò rí nǹkan tó dára báyìí jẹ. Hazrat Umar tọrọ lọ́dọ̀ àwọn ènìyàn ọ̀hún pé báwo ni ó ṣe rí. Wọ́n dà yìí pé àwọn eléyìí wọ́n jẹ́ olówó pọ́kú ní ibi báyìí. Iye òṣùwọ̀n tí wọ́n rà ní àwọn ilẹ̀ Hijaz tí wọ́n náà ní ra àwọn nǹkan yìí ní bíbá. Hazrat Umar kọ̀ fún wọn láti jẹ oúnjẹ ọ̀hún ṣùgbọ́n nǹkan tí wọ́n rí ni pé ẹ ní láti ṣe ètò jíjẹ yàtọ̀ sí owó ọ̀yà ẹ ní láti ṣe ètò jíjẹ fún àwọn ọmọ ogun. Ní àlékún èyí wọ́n tún ṣe àlàyé pé Hazrat Yazid bin Abu Sufyan sọ pé nǹkan jẹ́ olówó pọ́kú ní ibi báyìí tí a ṣe lè rà ní iye tí àwọn aráàlú ń rà gẹ́gẹ́ bí Hazrat Bilal ṣe ní àlàyé. Hazrat Umar Farouk wí pé bí ó bá jẹ́ pé báyìí ni ó dára náà lè jẹ́ ṣùgbọ́n mi ò ní kúrò ní ibi báyìí títí tí a ó ṣe jẹ́ kí n rí iye tí wọ́n ń ta àwọn ọjà ibi báyìí tí màá sì ṣe ìṣúná fún àwọn ará ìlú tí yóò jẹ́ òdiwọ̀n eléyìí tí wọ́n ṣe ètò ohun gbogbo tí wọ́n bá nílò fún àwọn ará ìlú nípa ti alikama ni oyin ni àbí ọ̀pọ̀tọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn náà Hazrat Umar sọ pé ohun kan tí mo yàn fún yín
yìí gbogbo àwọn adarí yín ni wọn yóò máa fún yín tí wọn yóò sì máa fi ránṣẹ́ sí yín láti Baitul Mal. Bí ẹ bá rí ọ̀gá kan adarí kan tí kò ṣe ẹ̀tọ́ yìí, ẹ sọ fún mi, màá yọ kúrò lẹ́sẹ̀kẹsẹ̀. Ní àsìkò kan ó ní àsìkò òun tó nígbà tí wọ́n wà ní ilẹ̀ Ilya tí àwọn ènìyàn sì ní kíkí mọ́ fún Hazrat Umar pé kí wọ́n sọ fún Hazrat Bilal kí wọ́n pe ìrun. Hazrat Bilal dáhùn pé mo ti sọ pé mo ti pinnu pé mi ò ní pèrún fún ẹlòmíràn mọ́ lẹ́yìn òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam, ṣùgbọ́n màá tẹ̀lé àṣẹ yín. Lórí èyí ó ní Hazrat Bilal ṣe pé ìrun lábẹ́ àṣẹ Hazrat Umar. Eléyìí ó sì mú kí gbogbo àwọn sàbẹ́ kí wọ́n rántí àsìkò òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Eléyìí ó mú wọn lọ́kàn dẹ́dẹ́dẹ́ bíi pé wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ́n bú sẹ́kún, tí Hazrat Umar náà bú sẹ́kún lọ́jọ́ náà débi pé wọ́n mí hẹlẹhẹlẹ. Nígbàtí Hazrat Umar yóò fi darí láti Baitul Muqaddas, wọ́n rí i pé àwọn ṣe àbẹ̀wò sí àwọn ìlú lẹ́yọ kọ̀ọ̀kan tí wọ́n sì ṣe ètò ààbò fún wọn. Ohun kan tí Hazrat Umar ṣe lọ sí Baitul Muqaddas wọ́n ti rí àmúṣẹ, nítorí ọ̀nà tí wọ́n gbà lọ ọ̀nà náà ni wọ́n gbà darí. Nígbàtí wọ́n sì dé ilẹ̀ Jabia, Hazrat Farooq Azam ìyẹn Hazrat Umar wọ́n tẹ̀dó síbẹ̀ fún ìgbà díẹ̀. Lẹ́yìn náà wọ́n bọ́ sórí ẹṣin wọn, wọ́n sì tẹ̀síwájú lórí ìrìn àjò. Amirul Mu'minin, àwọn ojúṣe tí Hazrat Amirul Mu'minin ti ń ṣe ní Palestine, ìró rẹ̀ ti dọ́dọ̀ Hazrat Ali àti àwọn mùsùlùmí yòókù, wọ́n sì jáde láti lọ kí wọn káàbọ̀. Hazrat Umar wọ inú Masjid Nabawi, wọ́n sì kí ìrun rákà méjì. Lẹ́yìn náà wọ́n bọ́ sí ibi múmbàrí, àwọn ènìyàn kórajọ pẹ̀lú wọn. Wọ́n dìde, wọ́n gbé oríyìn fún Ọlọ́run ọba Allah, wọ́n sì ṣe àsàlátù fún òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Lẹ́yìn náà wọ́n wí pé ẹ̀yin ènìyàn ó, dájúdájú Ọlọ́run bá ti ṣe ojúrere fún àlùmọ̀ yìí, kí àwọn ènìyàn lè máa gbóríyìn fún, kí wọ́n sì lè máa mọ rírì oore rẹ̀, kí wọ́n lè máa dúpẹ́. Ọlọ́run bá ti fún yín ní iyì látàrí ìró tí ó sì ti fún yín ní ìborí, ó ti fún yín ní àránṣe ní àtakò àwọn ọ̀tá, tí ó sì tún fún yín ní ìdúróṣinṣin lórí ilẹ̀. Ó sì tún wá fún yín ní ó ṣe yín lẹ́ni tí ó jogún ilẹ̀ àti ohun ìní àwọn abọ̀rìṣà. Nítorí náà ìgbà gbogbo ni kí ẹ fi máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, yóò sì tẹ̀síwájú láti máa ṣe àlékún fún yín, kí ẹ sì tún máa dúpẹ́ lórí àwọn ojúrere eléyìí tí ó ti sọ̀kalẹ̀ fún yín. Ọlọ́run bá tẹ̀síwájú láti máa fún yín ní àwọn ojúrere yìí, kí Ọlọ́run bó ṣe yín lẹ́ni tí yóò mọ oore. Lẹ́yìn èyí Hazrat Umar sọ̀kalẹ̀ láti múmbàrí. Hazrat Khalifatul Masih kínní ṣe àlàyé pé nígbà ìṣèdè ti Jerusalem, àwọn àlùfáà wọn gbà wọ́n sọ pé tí khalifa yín bá wá, òun náà ní á fún yín ní àǹfààní láti wọlé. Lórí èyí ọ̀nà ìgbésí ayé pọ́kú wọn, òun náà ní Hazrat Umar ṣe múra jáde, tí àwọn àti ọmọdé wọn sì jọ ń pín ràkúnmí gùn. Báyìí ni Abu Ubaidah sọ fún wọn pé kí wọ́n pààrọ̀ aṣọ kí wọ́n sì bọ́ sórí ẹṣin. Ṣùgbọ́n lẹ́yìn ìrìn díẹ̀, Hazrat Umar gba èyí, ṣùgbọ́n lẹ́yìn ìrìn díẹ̀ wọ́n béèrè nípa aṣọ wọn pé kí wọ́n fún wọn ní aṣọ àwọn padà. Lẹ́yìn náà nígbà tí wọ́n wọ tabrik, tí àwọn ènìyàn sì ní ìfòyà nípa wọn nígbà wọ́n fún wọn ní kíkí, tí wọ́n sọ pé a ò lè kojú ẹni tí ó jẹ́ adarí yín. Èyí ni àlàyé tí Hazrat Khalifatul Masih kínní ṣe. Bákan náà Hazrat Muslim Maud sọ pé ilẹ̀ Jerusalem ó jẹ́ ohun abiyì lọ́dọ̀ wọn gẹ́gẹ́ bí ilẹ̀ Kaaba ṣe rí lọ́dọ̀ tiwa. Ní àsìkò ọ̀hún, àwọn ará abẹ sọ pé kí wọ́n wọlé kí wọ́n kí ìrun ní inú àwọn ilé ìjọsìn àwọn, ṣùgbọ́n Hazrat Umar kọ eléyìí pé mo nífòyà pé àwọn mùsùlùmí lè torí èyí gbà lọ́wọ́ yín lọ́jọ́ iwájú, nítorí àwọn yóò kírun níta. Báyìí ni wọ́n ṣe jáde síta láti kírun. Hazrat Muslim Maud ṣe àlàyé pé nígbà Hazrat Umar wọ́n ní wọ́n borí ilẹ̀ Palestine. Nígbà tí wọ́n sì lọ sí ilẹ̀ Jerusalem, wọ́n ní àwọn àlùfáà wọn jáde tí wọ́n sì fún wọn ní kọ́kọ́rọ́ ìlú. Wọ́n sọ pé báyìí ẹ̀yin ni ọba wa, ẹ wọ inú mọ́ṣáláṣí kí ẹ sì kí ìrun rákà méjì, kí ẹ lè mọ̀ ní ìfọkànbalẹ̀ yìí pé ẹ ti kí ìrun ní ilẹ̀ abiyì wa gẹ́gẹ́ bíi ti ilẹ̀ tiyín. Hazrat Umar sọ wípé nǹkan tí ó fà á tí mi ò ṣe nílé kírun ní nínú ilé ìjọsìn yín, òun náà ní pé mi ní khalifa wọn lè gba ilẹ̀ ọ̀hún ní ọ̀la kí wọ́n sọ wípé ilẹ̀ abiyì ni ó jẹ́ fáwa. Nítorí náà màá kírun níta kí wọ́n má bàa gba mọ́ṣáláṣí yín lọ́wọ́ yín. Ọgbà bẹ́ẹ̀ ní ọdún 17 hijira ni àwọn ará Róòmù gbé ìgbìyànjú wọn ìgbẹ̀yìn
tí àwọn látara bẹ́ẹ̀ àwọn mùsùlùmí ní àǹfààní láti borí gbogbo ilẹ̀ Syria nítorí pé ìborí àwọn mùsùlùmí ń tẹ̀síwájú tí ìjọba Islam wọ́n sì ń gbòòrò sí báyìí ló fi di pé àwọn ìjọba yòókù lórí ilẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ìfòyà yìí pé àsìkò àwọn náà ń bọ̀ báyìí ló fi di pé àwọn ará Jazira tí wọ́n wà ní àárín Iraq sí Syria wọ́n ti sọ ìrètí nù lẹ́yìn ìgbà tí Yazdagal tí ó ti sá kúrò ní ilẹ̀ Rai báyìí ni wọ́n ṣe kọ ránṣẹ́ sí Herakl wípé bí ó bá gba ọ̀nà orí omi tó fi àwọn ọmọ ogun orí omi ránṣẹ́ láti bá àwọn mùsùlùmí jà àwọn yóò ṣe àtìlẹ́yìn fún Herakl. Ó ronú lórí èyí ó sì rí i pé kò sí ewu kankan ní ìlànà yìí. Báyìí ni àwọn ará Jazira yìí wọ́n tún kọ ránṣẹ́ sí Herakl eléyìí tí ó tàtàrà bẹ̀mọ̀ yìí pé kò sí àbòsí nínú ìgbìyànjú wọn nínú ìwòye wọn. Ó yẹ tó ti rí i pé àwọn ará ilẹ̀ Lárúbá wọ́n ti gba ìlànà ẹ̀sìn òun tí wọ́n sì ṣetán láti kú ní ọ̀nà ẹ̀sìn òun. Báyìí ni Herakl tó ti kúrò ní ilẹ̀ Syria fún ìgbà pípẹ́ nígbà òun kò sí ìfòyà nínú ọkàn rẹ̀ mọ́. Báyìí ó tún wòye pé àwọn ti ní agbára tó láti ṣe àkọlù fún àwọn mùsùlùmí tí ó sì tún rí i pé àwọn ọmọ ogun orí omi rẹ̀ àwọn náà dúró ṣinṣin wọ́n gbámúṣé. Ó sì túmọ̀ yìí pé àwọn mùsùlùmí ní fòyà nípa ohunkóhun tí ó bá ń wá láti orí omi. Eléyìí ó fún ní ìwúrí tí ọkàn rẹ̀ sì tẹ̀ sí nǹkan tí àwọn ará Jazira tọrọ. Lórí èyí ló ní àwọn àkọránṣẹ́ ọ̀hún ó fún ní ìwúrí tí wọ́n sì ń sọ fún pé kí ó ṣe ìgbáradì. Ó ní kí wọ́n kórajọ kí wọ́n pàdé ní Antiochia láti Alexandria. Báyìí ni Herakl ṣe mú lábẹ́ ìlànà yìí àwọn ọ̀kẹ́ kan bọ ọmọ ogun ti kórajọ sí ilẹ̀ Hims. Hazrat Abu Ubaida ti gbọ́ nípa gbogbo eléyìí. Wọ́n tọrọ àwòye látọ̀dọ̀ Khalid bin Walid wọ́n pè wọ́n láti ilẹ̀ Kìnìsìrín wá. Wọ́n sì tọrọ ìwòye pé wọ́n wá fi ìwòye lélẹ̀ yìí pé kí gbogbo wọn àwọn ọmọ ogun mùsùlùmí kí wọ́n kórajọ sí ilẹ̀ àríwá Syria. Báyìí ló fi jẹ́ pé àwọn ọmọ ogun tí wọ́n wà ní Antiochia, Hama àti Halab gbogbo wọn kórajọ sí ilẹ̀ Hims. Nígbà òun náà ni ìró tó bẹ̀rẹ̀ sí ní tẹ̀ káàkiri pé orí omi ó ní àwọn ọmọ ogun Herakl wọ́n gbàbọ̀ tí wọ́n sì dojúkọ ìlànà Hims. Báyìí ni àwọn ènìyàn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kórajọ wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pé kí nìkan tí ó fẹ́ dá Herakl dúró ní àsìkò yìí. Nígbà tí àwọn ọmọ ogun orí omi látọ̀dọ̀ Herakl tí wọ́n dé ilẹ̀ Antiochia wọ́n bá ìlú ní ṣíṣí sílẹ̀ tí ìwòye sì ti dàpò àwọn mùsùlùmí ní àsìkò ọ̀hún tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní gbé sùnmọ̀mí. Hazrat Abu Ubaida wọ́n ti ríra wọn gẹ́gẹ́ bí wípé wọ́n wà nínú ìṣèdè sí ilẹ̀ Hims tí àwọn ọ̀tá ti lọ kíraka tí àwọn ọ̀tá ti wà ní orí omi àti orí ilẹ̀. Báyìí ni wọ́n ṣe pé àwọn ènìyàn wọn jọ wọ́n sọ wípé ní báyìí máa fi ìró kan ránṣẹ́ sí ọ̀dọ̀ Amirul Mu'minin eléyìí tí wọn yóò ṣe fún wa ní àtìlẹ́yìn. Lẹ́yìn náà máa tó tọrọ wípé ṣé kí àwọn mùsùlùmí ó jáde jà ni àbí kí wọ́n dúró kí wọ́n ti ilẹ̀kùn odi títí tí àwọn alátìlẹyìn yóò fi dé. Khalid bin Walid nìkan ni wọ́n fi wòye pé kí àwọn jáde lọ jà lélẹ̀. Àwọn ọmọ ogun yòókù nǹkan tí wọ́n wòye ni pé kí àwọn ti ilẹ̀kùn odi títí tí àwọn alátìlẹyìn yóò fi dé. Hazrat Abu Ubaida gba ìwòye àwọn tí wọ́n sọ pé kí wọ́n wà nínú odi tí wọ́n sì kọ ìwòye Hazrat Khalid nígbà náà lọ́hùn. Báyìí ló fi di pé wọ́n kọ ìwòye wọn ránṣẹ́ sí ààfin Khalifa. Hazrat Umar wọn ò ní láíláí gbà pé bí irú ewu yìí bá wáyé láti ilẹ̀ Iraq àti Syria kí ó wá jẹ́ nǹkan tí ó pa ìborí Islam lára. Eléyìí tí wọ́n ti kojú láti ìpilẹ̀ṣẹ̀ khilafa wọn wípé ó ṣeé ṣe kí wọ́n tó kojú nǹkan tí ó wà ní ìpilẹ̀ṣẹ̀. Èyí ló fà á tí Hazrat Umar ti sọ pé kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní tẹ̀dó sí Basra àti Kufa
tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yan àwọn ọmọ ogun níbẹ̀ sí àwọn ibi tí àwọn mùsùlùmí ò gbé tẹ́lẹ̀. Yàtọ̀ sí èyí òun ni wọ́n tún yan àwọn ọmọ ogun orí ẹṣin sí tí wọ́n jẹ́ ẹgbàajì sí àwọn ìlú méje eléyìí tí wọn yóò wà ní ìgbáradì nígbàkúgbà tí wọ́n bá ti nílò wọn. Lórí èyí òun ni pé ìgbà tí àkọ́ránṣẹ́ Hazrat Ubaida dé ààfin Khalifa tí wọ́n sì rí pé adarí àwọn ọmọ ogun mùsùlùmí ni ó ti wà ní inú ewu báyìí ni wọ́n ṣe fi ìró ránṣẹ́ sí Hazrat Saad bin Abi Waqqas wípé bí ó bá ti gba ìró yìí ọjọ́ òun náà ni kí o mú Ka'ka bin Amr kí ó kó àwọn ọmọ ogun lọ sí ilẹ̀ Hims, torí pé Abu Ubaida ti wà nínú ìṣèdè bí wọ́n bá ṣe lè débẹ̀ ní kíákíá náà ni kí wọ́n débẹ̀. Ní ọjọ́ ọ̀hún náà ni Hazrat Saad tí wọ́n gbé ìgbésẹ̀ lórí àṣẹ Amirul Mu'minin yìí tí wọ́n sì yan àwọn ẹgbàajì ọmọ ogun lórí ẹṣin lọ sí ilẹ̀ Hims nígbà ọ̀hún lábẹ́ Ka'ka. Wọ́n wà nínú ewu tó fi jẹ́ pé àwọn ẹgbàajì péré kò tó láti lọ síbẹ̀ nítorí pé àwọn tí ń bọ̀ láti Jazira sí Hims nígbà ọ̀hún wọ́n jẹ́ ọ̀kẹ́ kan àbọ̀ tí àwọn ọmọ ogun tí Herakles sì ti ránṣẹ́ lórí omi àwọn náà tó ń bẹ ní àlékún. Aṣàtúmọ̀rí mọ̀ yìí pé àwọn ọmọ ogun àwọn wọ́n ti ń ṣe ìfigagbága ní àwọn ilẹ̀ Syria. Bí wọ́n bá fi àwọn ilẹ̀ ọ̀hún sílẹ̀ ìjọba bẹ̀ yóò dàrú pátápátá. Báyìí ló fi jẹ́ pé nígbẹ̀yìn ìgbà tí wọ́n sọ pé kí Ka'ka kí ó lọ sí Kufa wọ́n tó fi àwọn ìlànà mìíràn lélẹ̀ eléyìí tí ó fi ìwòye tó jẹ́ kí ó yé ni nípa bí wọ́n ṣe ní ìwòye tí ó gbọngbọ́n. Nǹkan tí ó fà á tí wọ́n ṣe mú àwọn ènìyàn tí àwọn ará Jazira lọ sí ilẹ̀ Hims òun náà ni pé wọ́n rí i pé àwọn ọmọ ogun mùsùlùmí wọ́n ti wà ní ìta, torí náà bí wọ́n bá gba ilẹ̀ ọ̀hún àwọn ará ilẹ̀ ọ̀hún wọn yóò darí sọ́dọ̀ àwọn. Tí èyí yóò sì kó ìfòyàbò àwọn ọmọ ogun Abu Ubaida. Báyìí ni wọ́n ṣe kọ ránṣẹ́ sí Saad bin Abi Waqqas wípé Hazrat Umar kọ ránṣẹ́ wípé kí wọ́n mú àwọn ọmọ ogun ránṣẹ́ lọ sí ilẹ̀ Raqqa. Àwọn ará bẹ̀ wọn ni wọ́n ti àwọn ará Rome lẹ́yìn wípé kí wọ́n ṣe àkọlù fún Hims. Bákan náà àwọn ará Qadisiyya àwọn náà ti ṣe ìgbésẹ̀ yìí ní ìṣáájú. Bákan náà kí wọ́n mú àwọn ọmọ ogun mìíràn kí wọ́n lọ ṣe àkọlù ní Nasibain, torí àwọn ará ibẹ̀ ni wọ́n ti àwọn ará Qadisiyya láti bọ́ sí ojú ogun. Bákan náà Haran àti Raha kí wọ́n lọ síbẹ̀ kí wọ́n sì mú àwọn ọ̀tá jáde níbẹ̀, kí wọ́n dé ilẹ̀ Haran àti Raha kí wọ́n lé àwọn ọ̀tá jáde níbẹ̀. Àwọn ọmọ ogun kẹta ni wọ́n fi wọ́n ránṣẹ́ ní abẹ́ Walid bin Uqba kí wọ́n sì mú àwọn Kristẹni Lárúbáwá kúrò ní Rabia àti Tanukh tí wọ́n wà ní ibẹ̀ Jazira. Bákan náà bí ogun bá wáyé lábẹ́ Iyas bin Ghanam òun náà ni kí wọ́n ti jà ní ilẹ̀ ọ̀hún. Báyìí ni wọ́n ṣe jẹ́ kí àwọn ọmọ ogun kí wọ́n bọ́ síta. Èyí ni ìlànà tí Hazrat Umar fi lọ́lẹ̀ kí ó lè bàjẹ́ pé ibi tí àwọn ènìyàn ti kóra jọ láti jà kí wọ́n fi àwọn ènìyàn lọ síbẹ̀. Nígbà tí wọ́n bá ti wá rí i pé àwọn mùsùlùmí ti ń wọ ìlú àwọn, wọn yóò fi ìṣẹ̀lẹ̀ sílẹ̀, wọn yóò sì darí. Ṣùgbọ́n Hazrat Umar tún dúró lórí èyí nìkan, wọ́n tún ṣe òdiwọ̀n wípé lẹ́yìn gbogbo ìgbìyànjú ìfìdírẹmi tí ó fi lè mú Hercules bọ́ sí orí omi báyìí nítorí pé ó mọ àmọ̀dájú nípa ìjẹ́ orí omi ni, tí ó sì mọ̀ nípa àmọ̀dájú nípa agbára rẹ̀ àti pé òun ní agbára láti ṣe àkọlù fún àwọn mùsùlùmí ní àsìkò yìí. Ẹ̀rí tí ó tó fojú hàn nípa èyí òun náà ni pé akọgun tí ó darí àwọn ọmọ ogun orí omi ọ̀hún òun ni ọmọ rẹ̀ tí í ṣe Constantine tí ó darí wọn lọ sí ilẹ̀ Alexandria. Lórí èyí Hazrat Umar ṣe ètò yìí pé kí Ka'ka bin Amr kí wọ́n mú àwọn ẹgbàajì lọ sí ilẹ̀ Hims. Bákan náà Suhail bin Ade, Abdullah bin Utba bin Itban, Walid bin Uqba àti Iyas bin Ghanam kí wọ́n lọ sí àríwá Jazira. Hazrat Umar náà wọ́n lọ sí Hims láti Medina tí wọ́n sì tẹ̀dó sí Jabia tí àwọn ará Jazira ṣe àtìlẹ́yìn fún àwọn ará Rome gbà wọn. Wọ́n gbọ́ nípa àwọn ọmọ ogun mùsùlùmí tí ó ń wọ Iraq ṣùgbọ́n wọn ò mọ̀ yí pé wọn yóò wọ inú Jazira ní àbí Hims. Lára èyí oníkálukú wọn ó di pé wọn yóò máa dáàbò bo àwọn ọmọ ìyá wọn tí ó sì fi àwọn ará Rome sílẹ̀. Ní ọjọ́ kan nígbà tí Hazrat Abu Ubaida tí wọ́n tají
wọ́n rí i pé àwọn ará jazira ti darí sí ilẹ̀ wọn, tí ó fi jẹ́ pé àwọn ọmọ ogun Herakle nìkan ni wọ́n ṣẹ́kù láti bá wọn jà. Wọ́n pe àwọn ọmọ ogun wọn nígbà náà wípé àwọn fẹ́ jáde sí pápá láti bá àwọn ará Róòmù jà. Ìgbà tí wọ́n gbé eléyìí, inú Hazrat Khalid bin Walid dùn, tí wọ́n sì sọ pé kí wọ́n ṣe ètò báyìí kí àwọn ṣe àkọlù ní kíákíá kó tó di pé nǹkan yóò yí dà. Hazrat Abu Ubaida wọ́n sọ̀rọ̀ tí ó wọni lọ́kàn nígbà náà lọ́hùn. Wọ́n sọ pé ẹ̀yin mùsùlùmí o, ẹni tí ó bá wà láàyè nínú yín lénìí yóò jèrè ogun, ẹni tí ó bá sì papòdà yóò jèrè ìjẹ́rìí ikú. Mo sì jẹ́rìí pé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ pé ẹnikẹ́ni tí ó bá papòdà tí ò kì í ṣe abọ̀rìṣà, tí ò kì í ṣe aláìgbàgbọ́ yóò wọ àlùjánnà. Àwọn ọmọ ogun ọ̀hún wọ́n ti ṣetán láti jà nígbà náà lọ́hùn, tí oníkálukú yìí ti di ra ogun. Hazrat Abu Ubaida bọ́ sí àárín ogun, Hazrat Khalid bin Walid bọ́ sí apá ọ̀tún, tí Hazrat Abbas sì bọ́ sí apá òsì. Báyìí ni ìjà ṣe pẹ̀ta láàrin wọn, tí wọ́n sì borí àwọn ará Róòmù ní àsìkò ráńpẹ́. Nígbà tí Kaka bin Amr tí yóò fi dé ilẹ̀ Hims pẹ̀lú àwọn ogun rẹ̀, ogun ti tán fún ọjọ́ mẹ́ta. Ní ọjọ́ ọ̀hún náà ní ó di pé Hazrat Umar wọ́n ṣẹ̀ṣẹ̀ dé Jabia ní ojú ọ̀nà wọn sí ilẹ̀ Syria ni wọ́n sì gba ìròyìn pé kó tó di pé Kaka dé ọ̀dọ̀ wọn, òun ni Ọlọ́run bá ti fún àwọn mùsùlùmí ní ìborí, tí wọ́n sì rí wọ́n á béèrè pé ṣé kí àwọn pín èrè ogun pẹ̀lú Kaka ni àbí kí wọ́n má pín. Lórí èyí ọkàn Hazrat Umar ti wà ní ìfọ̀kànbalẹ̀. Lẹ́yìn nípa èyí wọn ni wọ́n ṣe wá kọ àkọránṣẹ́ sí Hazrat Abu Ubaida tí ṣe Aminul Umma, ẹni ìfọkàntán nínú àlùmọ̀ yìí, pé kí wọ́n ṣe ètò ìpín èrè ogun fún àwọn ọmọ ogun Kaka, nítorí pé ìbẹ̀rù wọn òun nìkan tí ó fà á tí àwọn mùsùlùmí ṣe borí. Kọ́ ló ń san àwọn ará Kúfà ní ẹ̀san rere, nítorí pé wọ́n dáàbò bo ìlú wọn. Tí lẹ́yìn èyí wọ́n darí sí Medina. Lẹ́yìn ìfìdírẹmi yìí inú di pé adarí àwọn Róòmù kò ní ọkàn rẹ̀ bàjẹ́, tí kò sì lè gbé ìgbésẹ̀ láti padà sí ilẹ̀ Syria mọ́. Nígbà tí àwọn onísùmọ̀mí gbọ́ nípa eléyìí, wọ́n bọ́ sí orí ọkọ̀ omi wọn, wọ́n sì ní láti sá lọ. Báyìí ni sùmọ̀mí ọ̀hún ṣe dópin. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní ọdún 17 hijira. Lẹ́yìn èyí ọdún mẹ́ta lẹ́yìn èyí ní ọdún hijira, ìyẹn ọdún 41 òní Herakle papòdà. Ní ṣókí ọ̀rọ̀ yìí yóò sì tún tẹ̀síwájú, ṣùgbọ́n ní báyìí mo fẹ́ sọ̀rọ̀ nípa àwọn nǹkan tí wọ́n papòdà. Ẹni àkọ́kọ́ nínú wọn ni Chaudhry Syed Ahmad Lakan Saheb, tí wọ́n papòdà ní Canada ní ọmọ ọdún 96. Inna lillahi wa inna ilayhi raji'un. Àwọn ni ọmọ sàbẹ̀ Hazrat Masih Maud alayhi salatu wasalam, ẹni tí í ṣe Chaudhry Sikandar Ali Sahib àti Hazrat Gujar Bi Sahiba. Hazrat Chaudhry Sikandar Ali Sahib ní 30 oṣù kẹta ọdún 1902 òní wọ́n ṣe bayat lọ́wọ́ Hazrat Masih Maud, tí wọ́n sì ní àǹfààní láti ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún ní ọdún 1904 sí 1928 ní Talim Islam High School. Wọ́n wà nínú àwọn olùkọ́ àkọ́kọ́ eléyìí tí Hazrat Masih Maud alayhi salatu wasalam yàn ní Talim Islam School. Chaudhry Syed Sahib ni wọ́n jẹ́ ọmọ wọn. Chaudhry Syed Sahib yìí náà ní àǹfààní láti farajìn fún ẹ̀sìn nígbà tí wọ́n bá ní àǹfààní. Pẹ̀lú ojú Ọlọ́run bá mú sí ni wọ́n jẹ́. Wọ́n sì fi ọmọ ọkùnrin 6 àti obìnrin 3 sílẹ̀ sáyé rẹ̀ pẹ̀lú aya wọn. Wọ́n ṣe ẹ̀tọ́ àwọn ọmọ wọn, tí ó fà tí àwọn ọmọ náà sì ń farajìn fún jàmá. Ọmọ wọn kan Fahim Ahmad Lakan ó jẹ́ missionary ní Kenya báyìí, nítorí pé ó sì wà ní ojú iṣẹ́. Èyí ni ó fà á tí kò ṣe ní àǹfààní láti lọ síbi janaza bàbá rẹ̀. Kí Ọlọ́run bá fún wọn ní sùúrù àti ìfaradà, kí Ọlọ́run bá jẹ́ kó ṣe àforíjìn àti àánú fún olóògbé. Wọ́n jẹ́ ẹni tí ó ní ìwúrí nípa iyì ẹ̀sìn lọ́pọ̀lọpọ̀. Nígbà tí wọ́n kọ́ ẹ̀kọ́ lọ́wọ́ ní ọdún 1953 nínú ìpàgọ́ àwọn Ahrari kan ní àwọn tí wọ́n ṣe Ahmadi, nígbà tí
Ataullah Shah Bukhari tí ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ìbẹnu àtẹ́lu Hazrat Masih Maud tí ó sì sọ̀rọ̀ ẹ̀tẹ́ nípa wọn. Wọ́n dìde, ìyẹn Said Saib dìde lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n sì rí pé wọ́n dìde lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n sì rí i pé àwọn pa àfọ́ àwọn lẹ́nu mọ́ nígbà tí ó ń sọ̀rọ̀ yìí pé irọ́ ló ń pa. Báyìí ni àfọ́ ń sọ pé ẹgbá Mirza yìí mú kí ẹ sì lù ú. Wọ́n lù wọ́n nílùkulù lọ́jọ́ náà lọ́hùn, ṣùgbọ́n pẹ̀lú bẹ́ẹ̀ náà ohun gbogbo dàrú fún wọn lọ́jọ́ ọ̀hún tí wọn ò ṣe ètò ọ̀hún mọ́. Wọ́n máa sọ lóòrèkóòrè yìí pé èèyàn ò ní láti nífòyà ń pa ẹnikẹ́ni nígbà tí ọ̀rọ̀ bá ti dọ̀rọ̀ Jama'a Ahmadiyya. Ẹnì kejì tí a sọ nípa wọn, àwọn ni Mukarram Muhammad Shahabuddin Saib tí wọ́n jẹ́ Naib Amir ní Bangladesh. Wọ́n papòdà ní ọjọ́ 12 oṣù keje. Inna lillahi wa inna ilayhi raji'un. Nígbà tí wọ́n wà ní ọmọ ọdún 18 ní ọdún 1964 ni wọ́n gba Jama'a. Wọ́n jẹ́ Musi tí wọ́n sì jẹ́ ẹni tí ó farajìn fún Jama'a. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àkìjẹ́ tí ó dára. Wọ́n jẹ́ ẹni tí ó farajìn fún Jama'a, fún Khilafa. Wọ́n jẹ́ ẹni tí ó ṣe fọkàntán, tí wọ́n jẹ́ ẹni jẹ́jẹ́, tí wọ́n sì gbọ́ àgbọ́yé àǹfààní Jama'a. Kó tó di pé wọ́n papòdà, wọ́n ti yanjú ètò wàsí àwọn ọmọ wọn àgbà Shamsuddin Ahmad Masum Saib, àwọn náà jẹ́ missionary. Wọ́n fi àwọn ọmọkùnrin 4 àti ọmọbìnrin 3 náà sílẹ̀ sáyé lọ. Wọ́n ìpolongo ti àbúrò bàbá wọn ìní ọ̀fà tí wọ́n ṣe wọ inú ìjọ tí wọ́n sì ní láti dojúkọ àwọn ìṣòro kan. Ní ọdún 1963 wọ́n dojúkọ àwọn àtakò àwọn ìṣòro fún àwọn oṣù díẹ̀ tí ó fà tí wọ́n ṣe ní láti fi ìlú wọn sílẹ̀ ní Brahmanbaria tí wọ́n lọ tẹ̀dó sí Deccan nígbà ọ̀hún. Lẹ́yìn ọ̀hún wọ́n fẹ́ ẹnìkan ní àwọn ìdílé Ahmadi tí ó ti pẹ́. Wọ́n ní àwọn àkìjẹ́ tí ó dára tí wọ́n sì mọ̀ wọ́n sí ẹni tí nǹkan máa tẹ́ lọ́rùn. Lára èyí wọ́n jẹ́ ẹni tí wọ́n ṣe fọkàn tán tí àwọn ènìyàn sì rí wọn gẹ́gẹ́ bí ẹni tí ó dáńtọ́ nínú òwò ṣíṣe. Kí Ọlọ́run ọba ṣe àforíjìn fún wọn, kí ó ṣe àánú fún wọn. Ẹni tí ó kàn láti sọ̀rọ̀ nípa wọn, àwọn ni Muhtaram Raul Abdullah Saib láti ilẹ̀ Argentina. Wọ́n papòdà ní ọjọ́ 6 oṣù kẹsàn-án. Inna lillahi wa inna ilayhi raji'un. Missionary láti Argentina kọ yí pé wọ́n jẹ́ ìkan nínú àwọn Ahmadi àkọ́kọ́ ní ilẹ̀ Argentina. Jama'a Ahmadiyya ní Argentina sì jẹ́ tuntun. Ọdún díẹ̀ sẹ́yìn òun ni wọ́n fi lọ́lẹ̀. Ní ìgbà àkọ́kọ́ ní ọdún 2018 òun ni wọ́n mọ̀ nípa Jama'a látàrí book fair kan tí wọ́n gbé jáde, ìyẹn àgbéjáde ìwé. Nígbà ọ̀hún òun ni àwọn ọ̀rẹ́ wọn kan ṣe ìgbìyànjú láti lé wọn kúrò ní tòsí Jama'a, ṣùgbọ́n pẹ̀lú bẹ́ẹ̀ náà wọ́n tẹ̀síwájú láti máa kópa nínú àwọn ètò Jama'a nítorí ipa àwọn ọ̀rẹ́ wọn yìí. Ó fún wọn ní ròyìnròyìn kọ̀ọ̀kan ní ọkàn láti wá yanjú eléyìí. Wọ́n kópa nínú jẹ́sọ̀sẹ̀lánà UK. Wọ́n wá sí ibi báyìí lórí ìnáwó ara wọn. Uzur ni wọ́n pàdé àwọn pẹ̀lú. Lẹ́yìn ìpàdé yìí ó ní wọ́n yọ gbogbo ròyìnròyìn kúrò lọ́kàn wọn tí ọkàn wọn sì là. Ní ẹ̀yìn ìgbà wọ́n ṣe bayat. Kó tó di pé wọ́n ṣe bayat náà wọ́n ti jẹ́ Ahmadi nítorí pé àwọn fúnra wọn a máa polongo Jama'a fún àwọn ènìyàn, ṣùgbọ́n wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ṣe bayat nígbà wọn ni àwọn nìkan ní Ahmadi nínú ẹbí wọn. Títí di ìgbà tí wọ́n papòdà, àwọn ọ̀rẹ́ wọn ṣe gbogbo ìgbìyànjú láti lé wọn kúrò nínú Jama'a, ṣùgbọ́n wọ́n dúró ṣinṣin. Wọ́n ní ìwúrí nípa Jama'a lọ́pọ̀lọpọ̀. Ní òrèkóòrè wọ́n á sì máa fi iyì pera wọn ní Ahmadi níwájú aláyòókù. Wọ́n máa kópa nínú àwọn ètò Jama'a pẹ̀lú ìwúrí tí ó gbọngbọ́n. Kí Ọlọ́run bá ṣe àforíjì fún wọn, kí ó ṣe àánú fún wọn, kí ó sì jẹ́ kí àwọn olólùfẹ́ wọn àti àwọn ẹbí wọn náà kí wọ́n ní àǹfààní láti wọ inú ìjọ. Lẹ́yìn ìgbà tí a bá kírun tán, a ó kí jánásà kọ́ ìbú wọn.
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله عباد الله رحمكم الله إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون اذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله أكبر